Kí ni wọ́n pè ní hope? What is it that is called hope? Hope ni pé Ìrètí. ohun tí ènìyàn lérò pé ó máa ṣẹlẹ̀. Ìrètí is what somebody is expecting to happen. Tó wá take time. When it got to the time, Tàbí tí ò tí ì ṣẹlẹ̀ ní àkókò tó or ń that ṣẹlẹ̀. does not happen when it's supposed to happen. Àwọn méjì wà ń bẹ̀. There are two people here. In tó yẹ kó ṣẹlẹ̀ kò tí ì ṣẹlẹ̀. What's supposed to happen have not come to pass. Ẹnì kejì. The second person, Ayé ti rí ara wọn. people have seen their Wonder. wonders. And they thought that is the end. Then ọwọ́ rò pé ibẹ̀ ni òpin. If you believe and say men like Tó o thunder. bá gbàgbọ́ tí o lè ṣàmì bí àrá. Àrà tó ọ̀dá táyé ní kò sára mọ́. The wonder that you have done that people thought there is no more wonders for you. Ẹ ṣe bí ogun tó fẹ́ dá lára náà rè. Àrà tó dá tán ní kò sára The mọ́. wonders you have done that people thought there are no wonders for you Ẹ máa wà again. tó wà mí wà ní Look at the sàmì. people at this direction, they will not Mo equate sọ bí me. wòlíì. I say it as a prophet. Àrà yẹn sà. Such wonder Lórúkọ Jésù. in the name of Tó o Jesus. bá rí àmì tó tayọ sí. can echo Ètò máa ṣe lẹ́yìn rẹ̀ yóò Why pa you ọ̀tá do rẹ̀ that? lẹ́kọ̀ọ́ sà. You make your enemy to cry. Amen, amen, amen. In Jesus' name. Fire. Jókòó máa. Be seated. I am talking about miracle at lost hope. Mo ń sọ̀rọ̀ nípa ìyanu nígbà tí ìrètí ti pín. Miracle at lost hope. Ìyanu nígbà tí ìrètí ti pín. Miracle is something that is unusual. Ìyanu Something, jẹ́ I'm coming. Something unusual. Something you don't even think again. Something you have already lose hope. Something you don't even think you can get this time. Listen, example of that miracle is a girl. Tí mo sọ nípa ẹ̀ níbi last month. the lady I talked about last week. Ọmọbìnrin yìí sá, èmi mo ríran sí pé Olúwa ló máa I travel. was the one that saw the vision that she would travel. Ẹ wo bí èmi tí mo ríran gan. How that I saw the vision? Mo lérò nú ọkàn ara mi I pé thought within me revelation tí mo rí in the next 5 years. that maybe the revelation will come to pass in the next 5 years. Mi mọ̀ pé ìran tí mo rí ìran oṣù méjì I sásìkò. never know it's a vision of 2 months' time. Kí nìdí? Why? Torí ẹni tí mo lérò pé kò tiẹ̀ lè sà mí ní bá jẹ́ ń parọ́ fún yín. Don't let me lie to you. Èmi gan ò gbàgbọ́ mo kàn sọ̀rọ̀ ni mi ò gbàgbọ́ wípé ó lè dáa I fún. just said the prophecy. I never knew it would come to pass that way. Ṣùgbọ́n nígbà tó padà ní lẹ́yìn oṣù But mẹ́ta. when she came after 3 months, Tó ní dáadé, that she called me mo daddy, ń lọ Canada ní I am ọ̀túnla. going to Canada. Mọ́mí mi ìparọ́ Bíbélì Olúwa rẹ̀. I am not lying. This is the Bible. Ẹ mọ tó kọ́kọ́ sọ nínú Do mi. you know what came to my mind? Mọ́má tiẹ̀ wáyà ní Canada. Even if they are looking for somebody in Canada Tí wọ́n ń ṣí à visa that àlàyé. they are sharing the visa for free, Kò lè tí ó ti kàn ìwọ yìí. it cannot get to your turn by now. Ó dẹ̀ fi hàn mí lóòótọ́. And she shown it to me. Ìtàn pè níyanu. That is what is called miracle. Jókòó dáadáa. Sit very well. Jókòó dáadáa. Sit right. Èmi ò mọ tó ń là kọjá. I don't know what you are passing through. Ohun tó máa ṣẹlẹ̀. That which should happen, Tí ayé fi máa pè ọ́ lólógùn. that will make people to call you the glorious one. Ẹ máa wò mọ́mọ́ ẹ̀kọ́ ní sàmì o. Look at that woman should not echo amen. Ẹ̀yin ò mọ̀ pé ìyanu ni máa jẹ́ káyọ̀ máa gbé ológun ni. You don't know it is miracle that will make people to call you a glorious one. Àṣẹ torí pẹpẹ yìí jáde. Authority come from the altar. Ìyanu tó máa ṣẹlẹ̀. Miracle that will happen. Tí ìyàwó rẹ gan ò ní bílíìfù pé That o your so wife oògùn. will not even believe that you. Tí ọkọ rẹ gan ò bílíìfù pé tí ò ní bílíìfù pé o so That oògùn. your husband will not Ẹ̀yin even believe. abiyamọ sàmì torí ọmọ tẹ́ ẹ Amen. bí lórúkọ Jésù. Ó jálù ọ́. Amen. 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 In Jesus' name. Fire. Jókòó. Sit. Bí 5 or 6 years ago. About 5 or 6 years ago, Ara wọn tá a jọ train níbi tí mo ti train. among the people that we trained together, Ó possible kó wá recently. Ó possible kó ẹni ẹ wá láìpẹ́. it's possible that the person come here soon. A máa ń pè ní evangelist Dàpọ̀. Bí tá a ti We do train call orúkọ him ẹ̀. Evangelist Dapo. Ó wá síbí. He came here. Owó He Oh, looked. what? He looked around. owó sí. He looked everywhere. Owó gbogbo ẹ̀. He looked everywhere. Nígbà tó dé Ìbàdàn. When he got back to Ibadan, Ẹgbẹ́ tó sọ fáwọn tá a jọ do train. you know what he said to other people? Ó ní Bùsáyọ̀ ti mú nǹkan mọ́. Busayo have added something. Èmi ní bá wí o. He was referring to me. Kí ló fà á? Why? Because the last person tí wọ́n lérò pé ó tiẹ̀ lè róúnjẹ jẹ tọ́kílẹ̀ sọ pé Ọlọ́run lè tún síwájú. Because I was the least person they expected God could bless. Èmi ni mo kéré jù láàrin wọn. I was the least among them. Níbi tí ó worst today. The Amen. level Tí ìránṣẹ́ Ọlọ́run tí mo train lábẹ́ bá ti pé gbogbo wa pé when a fẹ́ ṣe nǹkan mọ́ obìnrin a fẹ́ ṣe nǹkan báyìí ẹ jọ ẹ gbàdúrà sí ó bá ti ní kí everybody ká lọ gbàdúrà tá bá ti gbàdúrà tá máa béèrè lọ́wọ́ pé
kí ni ìwọ rí? A máa bèrè lọ́wọ́ everybody, kí ni ìwọ rí? Kí ni ìwọ rí? Tó bá ti kan èmi á ní ìwọ ò lè rí kankan. Má When you sọ̀rọ̀. get to my tummy, you tell me, I don't talk, you can't offer anything. I am telling you the kind of the person I was then. Mo ń sọ orí èèyàn tí mo jẹ́ nígbà yẹn fún ọ. Ìwọ ò lè rí kankan. You cannot offer anything. I could remember. Mo rántí, Bàbá yẹn ní ajá. the man used to have a dog. A máa ń fi, ó máa ń, ó láwọn tó fi sí in charge ajá. He put some people in charge of the dog Tó máa ń fún ajá lóúnjẹ. that do feed the dog. Nígbà tán wá rí pé tí wọ́n fi ojú lé mi tí mi ò lọ pé àní o mọ̀ training bí mọ́. When they pursue me with eye that I did not go, Tí mi ò dáhùn. that I did not answer them, Wọ́n stop oúnjẹ mi. they stopped my food. Wọ́n tún wá fi sí mi in charge ajá. They now put me in charge of the dog. Wọ́n sáré pé àwọn ajá yìí tán bá yó wọ́n á jókòó ni. They know that whenever this dog are being filled, they will sit down. Wọ́n rí pé àwọn ajá yìí tán ebi bá ti ń paná máa ń gbóná máa ń pariwo. They only bark whenever they are hungry. Wọ́n pariwo fún odidi ọjọ́ mẹ́ta They bark for 3 days torí mo ti jẹ oúnjẹ ajá. because I've eaten the dog food. Amen. Bàbá yẹn wá wò pé wòlíì dẹ̀ nínú ní The man was a prophet. Bùsáyọ̀ mo ní yes sir. He called me. Èèyàn ní jẹ oúnjẹ ajá yìí ní àbájá ní jẹun. Is it a woman that is eating the dog food or the dog? Mo ní ajá ń jẹun ajá ń Said jẹun. the dog are eating their food. Ó ní okay ó wá tún yẹ ẹlòmíì They chose somebody else kó máa tọ́jú ajá. to be taking care of the dog. Báwọn ajá bọ́n ṣe ń yónú. Anytime they have been filled, Mo tún ṣe padà sí oko àárọ̀ ebi ni. I went back to my hunger. They are doing that for me to just live. Ó ń ṣe gbogbo eléyìí fún mi láti lè jẹ́ kí n lọ. Kí ni mo mú jáde? What am I trying to bring out? I am telling you the kind of the level I was there. Mo ń sọ ìpele tí mo wà ní ìgbà yẹn fún yín. Kírú ẹni yẹn kan wá sọ pé ó ń róúnjẹ àárọ̀ àti tọ̀sán jẹ. They now said that kind of person can now feed 3 square meal. So miracle yẹn ló That jẹ́ kán sọ miracle pé mo ti fi nǹkan mọ́. Is what that make them to say I've added something. Ṣùgbọ́n ẹnìkan ń gbọ́ mi lápẹ́ But yẹn àti somebody láàrin. is hearing me. Ìyanu tí màmá rẹ̀ ó fi máa sìn ọ́. Miracle that will make your mother to be serving Ìyanu you. tí yóò jẹ́ kí fámìlì rẹ̀ máa fi Ọlọ́run Miracle rẹ̀ that will tọrọ. make your family to be. Ẹ máa wo active for obìnrin your yẹn God. lórúkọ Jésù. Ó jáde! Amen, amen, amen in Jesus' name. Fire. Jókòó. Sit. Miracle at lost hope. Ìyanu nígbà tí ìrètí ti pin. Atọkùnrin àtobìnrin àti pásítọ̀ la nídìí tí mo sọ yìí. Both male and female and the pastor we need what I'm talking about. Mọ́kànsí bí akàngbé pàdé jáde adẹ̀ lẹ táìtù mọ́ adẹ̀ no. Don't just say we just organize the program. Miracle at lost hope. Ìyanu nígbà tí ìrètí ti pin. Kí náà ń pè ní hope? Ṣé nọ́mbà ní ìyanu nígbà tí ìrètí pin? Yẹn ni pé ìyanu bíi táìtù mẹ́ta lápapọ̀ ìyanu nígbà tí Miracle ìrètí pin. when hope is lost. Nígbà tí èèyàn ti sọ̀rọ̀ ètí When rẹ̀. somebody has already lost hope. Pé mo ti wọ monopause. I've already in menopause right now. Mi ì lè bí mọ́mọ́. I can no longer give birth. Mi ì lè rí físà gbà mọ́. I could not get visa anymore. Mi ì lè rí nǹkan báyìí ṣe mọ́. I cannot do this again. Ìyanu ẹ̀ wá yọjú. The miracle will just appear. Ẹ̀yin ọmọ Ọlọ́run mà. Children of God, Ohun tọ́lọ́run sọ ń bì ní mẹ́nì. what God is saying here has a meaning. But kí ìyanu bá máa ṣẹlẹ̀. When a miracle is going to happen, You need something. o nílò nǹkan. Kí ni nǹkan náà? What is it that you need? Ohun tó nílò tó bá fẹ́ ìyanu ìsà. That Because which you need. ìyanu yẹn ò lè wá. The miracle cannot just come. Ènìyàn kan ló máa appear. It is somebody that will appear. Ẹnìkan ń gbòmí lára àwọn pastor. Somebody is hearing me among the pastors. Ẹni tí ó appear tó So- òfin ní gbàgbé. Somebody that will appear. Dọ̀jú alẹ́ rẹ̀. That will not forget to Ẹni tó forget máa on this appear. earth. Somebody that will appear Sí ayé rẹ̀. into your Tí life. ẹkún òfìdí tó rìn rántí That mọ́. weeping will become something of Àmì ni forgotten. kò ṣe ẹni Ẹ̀kọ́ ẹ̀. ẹ̀mí. Ó jáde sí ọ lẹ́ẹ̀kan náà. Appear to you in Jesus' name. Amen, amen, amen. In Jesus' name. Fire. Jókòó. Sit. Nínú ìwé John chapter 5 from In the verse book 1. of John chapter 5 from verses 1. Bílí sọ fún wa pé Bible let us to understand that ọkùnrin kan wà ń bẹ̀. there was a certain man Ó ti there. wà létí odò yẹn fún 38 He years. was beside the river for 38 years. Kò lọ ibì kankan. He was not going anywhere. Ó wà ń bẹ̀ fún 38 years. He has been there for good 38 years. Ìyanu ti pin, ìrètí ti pin nìyẹn. The hope has been lost 38 years. for good 38 years. Mo ń fi ayé mi ṣe example kí n tó pè ní ìyanu yẹn lè bá yé ọ. I am making myself as an example so that you can understand what miracle is. Ìyanu nígbà tí ìrètí bá pin. Miracle when hope is lost. Ìyanu nígbà tí ìrètí bá pin. Miracle when hope is lost.
ìyanu ní ìgbà tí ìrètí bá kú. Miracle when hope is lost. sẹ́nìkan lè sáré bá mi kà á. Can somebody read it for us? ẹ kà dáadáa. ọkùnrin kan wà ń bẹ̀. aha God bless you man. 38 years. Good 38 years. ṣùgbọ́n nígbà tí Jésù Olúwa wá yọ sí. When Jesus our Lord appeared to him, tó yọ sí. when he appeared to him, ntí ìrètí ti sọnù tó ti tán. what he has lost hope on, ohun tí mò ń mú jáde ni pé. what I'm bringing out is that ẹ̀rí kan sì kù tẹ́nìkan ò tí ì jẹ there mí. is still a testimony that somebody is there to share. Ọlọ́run sọ bẹ́ẹ̀. The Lord said so. ẹ̀rí kan sì kù lọ́dún yìí. There is a testimony this sọ year. fẹ́ tó wà lẹ́gbẹ̀ẹ́ pé There ẹ̀rí kan sì kù lọ́dún there yìí. is still a testimony this year. kó o lọ ẹyin fèsì ẹlòmíì sọ fún ẹ̀rí kan sì kù There lọ́dún is yìí. still a testimony this year. sọ fún pé èmi ni mo ní. I am the owner of the testimony. ó wà mẹ́ fún 38 years. He was there for good 38 years. ó wà ń bí láti January. You have been here since January. kò sí nǹkan tá a lè tọ́ka sí bí ìyanu. There is no single thing we can point to as a miracle. nínú ìnira ló ń jẹ́. You've been struggling. nínú ìnira ló ń mú You've aṣọ. been struggling. nínú By ìnira feeding. ló ń sanwó ilé. You've been nínú paying your ìnira house ló ń rent sanwó while ọmọ struggling. school. ìwọ ló ní ọ̀rọ̀ náà. You are the owner of this utterance. ìyanu kan sì ń bọ̀. There is still a miracle. bọ́ kí ló ṣẹlẹ̀ ní verse 13 and 14. What is it that happened in verse 13 John and 14? 5:13 and 14. John chapter 5 verses. aha ẹ máa ẹ kà dáadáa. ẹ máa gbọ́ sà mo fọ àwọn ibìkan ni o Jésù wa mú lára dá nígbà tí ìrètí ti pin. Jesus healed him. mo ń bọ ìyá obìnrin níṣòro ẹni tá a bá mú lára dá náà ni wọ́n ń sọ nípa ẹ̀ Jésù mú lára dá Jesus healed him after 38 years. ìyanu yẹn ó ṣẹlẹ̀ nígbà tí ìrètí ẹ̀ ti pin. ó yẹ kàn síwájú mà. kò mẹ́ntí Jésù jẹ́ bó ṣe ṣe tán ló pò ń bẹ̀. God bless you. àwọn èèyàn púpọ̀ wà mẹ́ kò mẹ́ntí tó jẹ́. There were multitude there. ẹni tọ́lọ́run ó lò fún The ọ. person that God will use for ó you. lè jẹ́ ń tó mọ̀ ó lè jẹ́ ń tó Somebody mọ̀. you know, somebody you don't know. But listen. At 30, tó o bá fẹ́ ìyanu yẹn. if you want that miracle, nígbà tí ìrètí bá when pín. hope is lost, ohun tó o nílò. what you need ó lè yàn. is somebody. èèyàn. It's just somebody. torí bí ìyanu bá máa jáde èèyàn lọ́lọ́run yóò lò. When the miracle is about to come, God will make use of someone. bí ìyanu bá máa jáde èèyàn lọ́lọ́run ó gbé jáde. God will make use of somebody for your miracle. mo fẹ́ béèrè question kan. I want to ask a question. kí ni ìyàtọ̀ láàrin Dáfídì àti Sámsónì? What is the difference between David and Samson? amen. ìyàtọ̀ pọ̀. There were a lot of difference. bọ̀ máa sọ ohun tó jẹ́ ìyàtọ̀ But bẹ́ẹ̀. I'll tell you the major difference. Dáfídì jẹ́ ẹni tí ó jẹ́ ẹlẹ́ṣẹ̀ àti alágbèrè. Samson is a fornicator. Dáfídì jẹ́ ní David is alágbèrè a àti ẹlẹ́ṣẹ̀. fornicator. amen. bẹ́ẹ̀ náà ni Dáfídì bẹ́ẹ̀ náà ni Sámsónì. Same as Samson. Dáfídì jẹ́ jagunjagun. David is a warrior. David is a mighty man. bẹ́ẹ̀ náà ni Sámsónì òun náà is a mighty Same man. thing as Samson. Dáfídì jẹ́ ẹni tó ní kọ́nvẹ́nàntì Ọlọ́run lórí. David is somebody that have God covenant on his head. bẹ́ẹ̀ náà ni Sámsónì jẹ́ ẹni tó ní kọ́nvẹ́nàntì Ọlọ́run Same lórí. thing applied to Samson. Dáfídì David, ó jẹ́ ẹni tó rẹwà tó dára. it is somebody who is so beautiful, so handsome. Samson náà jẹ́ ẹni tó rẹwà tó dára. Samson was handsome as well. But there is a gap. There is something that David had that Samson did not Ohun have. kan wà tí David ní tí Samson kò ní. Kí ni kan náà? What is it? Ènìyàn. Some people. Ènìyàn. People. Wọ́n fẹ́ mú Dáfídì wọn rí mú. They wanted to capture David, but they Bíbélì couldn't sọ capture wípé him nítorí àwọn akọni ènìyàn yìí ká. because of the warriors that surround him. Dáfídì lọ sógun pẹ̀lú àwọn èèyàn ń padà dé. David went to the battlefield and he came back. Ṣùgbọ́n aṣọ ni mú ayé mú Sámsónì nítorí kò sí èèyàn lọ́dọ̀ But rẹ̀. the terrestrial world captured Samson because there was no people around him. Ohun tó jẹ́ kí ìrètí rẹ pẹ́ ni pé o ò léèyàn tí ó fọ̀ ọ́ gòkè. The reason why your hope tarries is because you never have people that will uplift you. Ohun tó jẹ́ kí o wà níbi tó wà yẹn fún year for donkey year without receiving anything. Ènìyàn ló sọ wọ́n nú ayé. The reason why you stay where you are for long is because you don't have people. Kì í ṣe èrò àwọn èèyàn tó pọ̀ lórí fóònù It ẹ. is not just crowd. Ènìyàn. You need people. Ẹnìkan ló ní bì. Somebody holds it here. Ènìyàn tó ju ẹgbẹgbẹ̀rún ènìyàn lọ. One person that is more than thousands of people. Tó máa jẹ́ kó o kọ ìtàn ọdún yìí pé ọdún tó dáa jù ní. That will make your story this year Àmì to ni kò change. ṣe ó yá lọ pàdé ẹ̀ láàrin 25. Meet the person. Amen. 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 In Jesus'
olúwa sọ pé The Lord said ìrànlọ́wọ́ kan ń bọ̀ ní December. that a help is coming in December. mi ò mẹ́ntó ni. I don't know the owner of the help. ká pé ìwọ ló ní o If dẹ̀ you are the pariwo pé owner, ìrànlọ́wọ́ máa bọ̀ lọ́dọ̀ mi. Shout, help come unto me. jókòó máa. Sit. ìgbà tí mo ka bíbélì lórí Samsoni When I read the Bible about Samson, mo tún àdúrà mi gbà. I changed my prayer. olúwa jọ̀ọ́. Lord, please. bí sọ ma pé Bible make us to understand that àwọn kan gba kú Dáfídì kú. some people die the death as David is supposed to die. ọjọ́ kan Dáfídì fẹ́ mu omi ogún dẹ̀lé. David wanted to take water. bí sọ pé àwọn akọni ọkùnrin mẹ́ta 3 strong men, wọ́n dẹ̀ láàrin ogun Philistine lọ. they passes through Èèyàn fẹ́ the lọ battle bu of omi. Philistines. ó fẹ́ lọ bu omi. They wanted to take water. wọ́n dẹ̀ kéèyàn lọ síbi tán ti ń yìnbọn tán ti ń jà tán ti ń. And they went to where they were shooting gun. wọ́n dẹ̀ lọ bẹ̀. And they went there. wọ́n dẹ̀ bu omi. They took the wọ́n water. tún jà wọ́n tún jà wọ́n And they tún were jà. fighting. wọ́n á gbé fún Dáfídì. And they brought the water to David. bí sọ ma pé David told us that. Dáfídì wípé David said, mi ò lè mu omi eléyìí I cannot drink this water ẹ̀jẹ̀ àwọn kan ni. because it is the blood kí of ni tó some fi pè ní ẹ̀jẹ̀ people. torí àwọn yẹn la ikú kọjá lọ. Those people went through death nítorí kí Dáfídì lè mu omi. because David drank water. àwọn kan yóò la ikú tó wà ní Nàìjíríà wọ́n á là kọjá Some nítorí people wọ́n fẹ́ will ràn ọ́ pass through lọ́wọ́. the death in this country because they want to help you. ẹ má sọ pé kò sówó Nàìjíríà. Don't say there is no money in this country. recession àbí kílẹ̀ ń pariwo ẹ̀. What are you calling it? Recession? ẹ̀yin ọmọ Ọlọ́run Children of God? àwọn kan ò mọ̀ pé wà. Some people are not experiencing it wọ́n dẹ̀ lórí méjì. and they do not have 2 heads. má bá wọn sọ pé ìlú yìí ò dáa. Don't tell them that this country is bad. mo mọ ẹnìkan tó ń ṣẹ́ dọ́là. I know somebody that do change dollar. ó ní ìnìdé bá a ṣe ní náà dọ́là ọ̀dà ìgbé ìnìdé Said in one day, òun ṣẹ́ dọ́là millions. he do change his dollar that worth millions. ẹ̀yin ọmọ Ọlọ́run Children of God, òkú kọ́ ló ń ṣẹ́ òkú kọ́ ló ń ṣẹ́ òkú kọ́ ló ń ṣèǹjẹ èèyàn náà ni. it is people that are changing the dollars. mo gbóhùn Olúwa I heard the voice of God bóun fẹ́ gbé èèyàn kan dìde that fún you want to ẹnìkan. elevate somebody. èèyàn ló nílò It is somebody that you need. ẹni náà kò gbé ọwọ́ sókè. Somebody that can raise his hand. miracle at lost hope. Ìyanu nígbà tí ìrètí ti pín. ìyanu tí ó jẹ́ kí gbogbo ń tó là kọjá kó o máa rántí ẹ̀ kó o dẹ̀ máa rẹ́rìn pé sẹ́mi náà ìrànlọ́wọ́ kó jáde sí ọ. Amen. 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 In Jesus' name. Fire. jókòó. Sit. àdúrà mẹ́rin la fẹ́ gbà lórí We ẹ̀. have 4 prayer points concerning this. pé lẹ́yìn ìgbà tí ìpàdé yìí parí After the end of this program, ohun tó nílò ni pé that which you need is kí ìrànlọ́wọ́ dìde for help to rise for you nígbà tí ìrètí ti pín. when hope is lost. gbọ́ Listen, kéèyàn bá léèyàn lẹ́yìn ogun ni o. if you do not have anyone behind you to support you, it's a battle. tó o bá réèyàn support ẹ ogun ni o. If you don't have people to support you, it's a battle. ọjọ́ kan One day, mo ń gbàdúrà I was praying. ó ti pàdé ẹ̀ mo ń gbàdúrà bẹ́ẹ̀ It's ni. been a while. ẹ pé àwọn àtàǹsì kan wà tẹ́ni tó bá ti irú bí tí mo ti wá jáde There are some, tó bá ti ra nǹkan 2,000 gan máa jọ ẹ lójú. if you buy something of 2,000 naira, it will look big to you. àìná mi ń dùn pé olúwa ṣeun ya olúwa ṣeun. ọlọ́run pè mí pé tó mọ̀ pé ológun mo ní níbi mo But gbàdúrà God told me, dé do you know you have battle? olúwa ní lọ sí wardrobe ẹ̀ mo bá The débẹ̀. Lord said I should go to my wardrobe. olúwa ní gbogbo tó wà ní wardrobe Now ẹ̀ everything I have in my wardrobe, èwo ni wọ́n fọ́n bẹ̀ which among it is being given to you ní kò sí as ìmúra gifts. olúwa ló ológun. The Lord said you have battle. lọ gbàdúrà Go and pray pé that kí àwọn ènìyàn the people, kí wọ́n dìde kán máa làágùn kí wọ́n bá làágùn. they should rise and be sweat so that they will not sweat. mo dẹ̀ gbàdúrà And I prayed. mo gbàdúrà I prayed. àtìgbà náà Since then, tí mo fi ń sọ̀rọ̀ yìí till I speak, tí n bá dárúkọ àwọn nǹkan mẹ́wàá tí mo ní if I mention 10 things that I have, bọ́yá ẹyọ kan àti half ni mo maybe rà mí. 1.5 is the one I bought with my money. wọ́n lè má rà kí bóun ètò rà kò ṣe pé ètò rà ṣùgbọ́n ẹni tí mi àti abroad ní àti nàìjíríà ní o. Both from abroad and from sà ẹ gbà Nigeria, sà ẹ gbà sà. gift comes from them. kí ni mo mú jáde.
What am I trying to bring out? tó bá jẹ́ pé nínú ìlágùn rẹ nìkan ló gbọ́kànlé tí ìrànlọ́wọ́ tibikíbi jáde fún ọ ò ní pẹ́ gbó. If you rely on your sweat alone, that help is not coming out from any other place. mi ní owó ojú you will àbúrò ẹ tó wà die young. lábúrò mi ní owó ojú ẹ̀gbọ́n rẹ tó wà níbikíni ṣùgbọ́n máa gbàdúrà fún ìrànlọ́wọ́ Be tó bá ti pray ń for gbàdúrà help. fún ìrànlọ́wọ́ àwọn kan wà wọ́n á ràn ẹ́ lọ́wọ́ wà á rí pé wà á máa ṣiṣẹ́ díẹ̀ èrè á máa pọ̀ ìrànlọ́wọ́ yẹn nìyẹn. Some people will help you. Say you just be working a little and money will be coming in for you. It's help. ìrànlọ́wọ́ tí mo sọ ni pé o lè fẹ́ gba contract wà á ráwọn yẹn tó máa dìde fún ẹ wọ́n á ja ìjà tó yẹ kó jà ṣùgbọ́n tó pé ìwọ ló dá ìjà contract yẹn wà á láàgùn ó lè yẹ pọ́dún kẹwàá tó dẹ̀ ti jẹ́ gbèsè yẹn nígbà ó bá rí contract yẹn gbà kò ní wúlò fún ọmọ torí gbèsè ló ń fi san torí kìló míìsì ènìyàn tó yẹ kó jà lórí. Because you don't have somebody that's supposed to ìrànlọ́wọ́ fight tí mo for sọ you. yẹn má ṣe bí mo sọ pé ẹnìkan fẹ́ lancet ẹnìkan fẹ́ bàtà. Not the help of handset or shoe. àwọn mentality tí ò gbádùn ni. That is a bad mentality. I'm not talking about phone. Mo sọ̀rọ̀ nípa I'm phone. not talking about shoe. Mo sọ̀rọ̀ nípa bàtà. mo mú sọ nípa àwọn ìrànlọ́wọ́ kan wà. I'm talking about some help tó o bá rí gbà that if you did not obtain them, o lè má pẹ́ kú. you might die young. torí èèyàn sáré. Because one woman is ní running táìmù tí yẹ kó sáré. when you are not supposed to be running. mo rántí ọjọ́ kan I can remember a day mo lọ sí Abuja. I traveled to Abuja. ibi tí mo wà ẹni tí mo fẹ́ pray fún. Where I was that I wanted to pray for somebody, the person I want to pray for. mo máa ń pe fóònù mo ń pe nọ́mbà ẹ̀. I was calling the person's number. ẹni tó bá dẹ̀ mọ Abuja wọn pé ibìkan ní sáìdì Asokoro sí Kubwa kò jìnnà púpọ̀ náà bó jìnnà díẹ̀ but tó bá rọ sínú odò tó wà mbẹ̀ yẹn ó dàbí ẹni pé kéèyàn ẹ máa pé èṣù gbé odò kan lọ sí ọ̀nà Ìkọ̀tún mọ́nà láti bí àwọn odò ayérayé kan wà lọ́nà bẹ́ẹ̀ tó o bá rọ́nu odò yẹn bẹ́ẹ̀ ni pé Ọlọ́run bínú sí ọ. Experience the traffic to be as if God is angry with you. Amen. Amen. bẹ́ẹ̀ bí odò bẹ́ẹ̀ ṣe rí nìyẹn. That was the way the hold up was. mo fẹ́ dìde. I wanted to stand. mo pe máyì kò gbé I was calling nọ́mbà the ẹ̀ ò man, he lọ. was not picking. ó dẹ̀ bẹ̀ travel And he wanted to travel lọ France ní the same day. to France that same day. mo tún fẹ́ dìde èmi àtúní jókòó má ti lọ. The màá spirit tún fẹ́ asked me dìde to sit. fún odidi gbogbo táyì tó yẹ kí n dìde bẹ́ẹ̀ ni mi gbà ṣé kí n kò fẹ́ kó bá rẹ̀ rìn ó jẹ́ ìtẹ̀rí máyì nígbà tó tún di 10 11 àṣẹ máyì ti ń bọ̀. The man was on his way. 3 hours after. After 3 hours, náà pè mí pé ẹnìkan ń béèrè mi ní reception. they called that somebody was asking for me at reception. ohun tó pass through. What he went through kó tó rí mi. before he could see me, kó tó dọ́dọ̀ mi. before he could get to me, ká wí pé mi ò ní sùúrù. hasn't been that I was not patient enough. èmi ni màá pass through. I will be the one to pass through mi it, ti wá ní ibà. and I will not meet him. Amen. Amen. kò í bìlì pé ohun tó fún mi tí mo gbà lọ́wọ́ ẹ̀ What he gave to me, ó ní tí mo fi ṣe I use it for a particular títí lónìí tí thing. mi ìdẹ̀ ní gbàgbé. Till today, I cannot forget kí ni mo it. mú jáde ni pé What am I bringing out? àbí ò bá rí ìrànlọ́wọ́ If you did not obtain help, wàhálà tí yẹ kó ṣe ló máa ṣe. you will be embarking on the stress that you are not supposed to embark on. ẹkún tí yẹ kó ṣe ló máa You will sùn. be weeping the weep that you are not supposed to weep. ayé á máa wù ẹ́ bí ọ̀lẹ. The world will be looking at you as a lazy ó one, dẹ̀ kì í ṣọ̀lẹ. and you are not a lazy one. ayé á máa wù ẹ́ bí ẹni tí ò mọ̀rọ̀ sọ. They will be looking at you as somebody that doesn't know how to talk. mo mọ máa nǹkan bàdàn. I know of a man at Ibadan. wòlíì Ọlọ́run ni. He is a prophet of God. ìjọ tó bá màá invite ẹ̀ ńjọ́ kan. I will invite him one day. bọ́ tó bá rí If you see him, o ò lè sọ pé wòlíì you ni. will not think he's a prophet, torí pé because kò sí àwọ̀ pé wòlíì wà lára ẹ̀. there is no sign of prophet on him. kí ló fà á Why? kò léèyàn. He has nobody. gbogbo àwọn wòlíì tẹ rí lẹ́kọ̀ọ́ àwọn fẹ́ẹ̀kì pọ̀ lẹ́kọ̀ọ́ yìí o. All the tí ò ríran prophets you are tí seeing ò in ríran tó this kàn Lagos, bóyá there are a náà lot of fake ti among bóyá ó ti them. pẹ́ church ó ti rí pé Maybe he ọ̀pọ̀lọpọ̀ has wòlíì tarried in the church. ẹnìkan wà míì There's somebody here. tí ń súlé àṣà rẹ̀ tí ń súlé We see someone that is bedwetting. ẹnìkan wà míì tí ń lálàá tá ní ìlàlàá Somebody that dream. àwọn fẹ́ẹ̀kì wòlíì sà tó bá fẹ́ rí ẹ̀bùn gidi lọ sáwọn ìlú òkè Go to those other àwọn states ìlú outside tó fẹ́ Lagos. rí ẹ̀bùn gidi If you want àwọn to see ẹ̀bùn real gift, àwọn àjẹ́ gan gidi ò sí lẹ́kọ̀ọ́ there are no good witches in ìlú Lagos. òkè làwọn àwọn àjẹ́ ń dómì níbẹ̀ lẹ́kọ̀ọ́ àwọn àjẹ́ tí ń jẹ́ ń dómì lọ́ọ̀lù òkè kọ́ lọ ọ̀bàdàn kọ́ lọ èkìtì Go to kọ́ the villages. àwọn àjẹ́ tó pé pákí náà ń jẹ láàárọ̀ pákí lọ́sàn-án pákí lálẹ́ àwọn àjẹ́ tó pé wọ́n àkírun búrọ́ọ̀sì pákó ni àwọn àjẹ́ tí ń sọ èbò lẹ́kọ̀ọ́ àwọn àjẹ́ ògbé èbò The witches does I'm not saying the understand truth. English. àwọn àjẹ́ tí ń run brush mí ní wọn sí lẹ́kọ̀ọ́ mọ́mí sí kò tí I'm ní not saying they are not in pọ̀ Lagos. mọ́ sọ fún ọ pé level wọn lẹ́kọ̀ọ́ kò tó ti lókè Their level in Lagos is low.
àwọn àjẹ́ tó yẹ pé àjẹ́ tí ń wọ cover shoe àjẹ́ ìwọ cover shoe tó bá rí àjẹ́ gidi wọn ní wọ bàtà. If you see a real witch, he will not Ọlọ́run put on ní jẹ́ any ọ̀pàdé wọn. shoe. You will not come across them. Níbi tẹ́mi gbé dàgbà ọ̀dọ̀ ìyá tí mo gbé dàgbà ìyá tí ìyá yìí ìyá mo sáré pé ẹ̀gún ògún lẹ́sẹ̀ rí ẹsẹ̀ yẹn ti di àpáàdì ẹ̀yìn tẹ́bá nǹkan di àpáàdì ó bó ṣe mo máa rìn kò dẹ̀ síbi tí ò lè rìn dé ó lè láti bí dé ìyànà pàjá ó lè láti bí dé Ifọ̀ pẹ̀lú ẹsẹ̀ lásán dẹ̀ ní àdè máa rìn gbọ́kàn ò ṣe kò sí ní tó mu kì í lọ ṣọ́ọ̀ṣì kì í lọ mọ́sálásí kì í kírun àwọn àjẹhán aṣọ rẹ̀ sì rèé tó bá kó bí iná ni àwọn àjẹhán kò mí ìrì búrọ́ọ̀ṣì lẹ́nu ẹ̀ rí bí ó ṣe oríṣi àwọn orin ẹ̀ máa tán pè ní orin pákó níjẹ́bẹ̀ orin ló kò sí orin tí ò lè rùn àwọn kẹrẹ̀rẹ̀ bọ́ọ̀ bá rí orin lẹ́nu wọn láàárọ̀ ọba lọ́sàn-án dá lẹ́ni orin èèyàn lẹ́nu wọn bó ṣe fi ẹnu rẹ̀ orin ìwà ní jùkú ló bọ́ rẹ̀ náà pé tí wọ́n rí orin ìjẹ ni àbíbó. They will always be chewing stick. tọ́ba tó ṣe tán ó tún máa rí ó tún máa jẹ pákó lẹ́nu. They will be chewing stick. I am telling the truth nígbà tí ìyá ìfẹ́ kú. When this woman was about to die. ìyá tí mi ò bá mi kọ bínú bá rún ọ kò mọ tí ó ṣe á ní já lọ pé babalágbá kó fún alágbo kó máa gbóòkì àṣàjẹ ni. Not knowing she was a witch. àṣàjẹ nígbà tó fẹ́ kú ló ní ṣe fẹ́ kó ń kú. Do you want me to die? toró ń ti dààmú yìí ẹ lọ síbi àmù táwa tí mo mú dàgbà. We should. àmù ọmọ tó ń pè lámù kòkò pot tó máa ń gbé ẹ̀yìn ògbó ọmọ ṣe kòkò. pot ni wọ́n máa ń pè pot tó máa ń mòdì yẹn kì í sáwọn pot kìíní o tó máa ń gbéṣẹ́ so torí kó jẹ́ pot ó máa ń jẹ́ kó mi tutù dáadáa. You do allow the water to get cold. ó ní kí lọ gbé kòkò yẹn kán wá wú abẹ́ wọ́n á rí tìró kan bẹ̀. That they should dig under it that they will see. nìkan lé sí i tó bá ti lé sí i lójú òun máa kú. ìyá tèmi gbé lọ́dọ̀ rẹ̀. The woman I was staying with. ọ̀pọ̀lọpọ̀ wà mí. There are many people here, you are just sitting. nítorí ayé wọ́n ti jẹ́ tán. They've eaten the glory you brought to this world. ìyá tí mo sọ pé nígbà mo sì wà lóko mo burú díẹ̀. I was a little bit stubborn when I was in the village. tí n bá fẹ́ bá ọjà kan mo ní catapult wèrè kan báyìí. I do have a catapult. ibi mẹ́ta mo máa ń target lára yẹn. I do target 3 places. kókósẹ̀ tàbí píparun báyìí tí n bá fa pa ọwọ́ mi sì láyọ̀ bá ọ tọ́ ọ bá ti ṣẹ̀ mí má wọrí ìpàdé doko máa gọ sí orí igi kan ni wàá ti máa lọ tó tí n bá rí i pé ọ̀nà yẹn wọ́n ń pe àwọn ọ̀nà kan ní ọ̀nà ẹsẹ̀ ògbèjì tó fún pọ̀ wọ́n wá so àwọn máa so àwọn koríko báyìí máa so pọ̀ báyìí tí n bá ti so láti rí síbí máa fi gáàpù lẹ̀ bí wíwá àti so tó bá ti fẹsẹ̀ kọ ilé yìí tó sáré nígbà tó bá sáré báyìí wàá tún kó sí ẹ̀kejì tó bá ti kó sí ẹ̀kejì máa fi rọ́bà nígbà bá ta rọ́bà gbà tó bá eré tó bá sá báyìí ó sì bá gbọ́n lọ́ta ọ́ agbọ́n kọ́ so gbogbo àwọn yìí wọn mi àdé olórí mọ́ fún ni ó tá a máa fún ni ó. mọ̀rúfù làwọn aróko ń pè mọ̀ọ́fù ní o wọ́n bá títí wá báyìí ní ẹ filẹ̀ ọmọ àlè ní ọmọ búkú ni ọlọ́ọ̀ni ó àlàkà bàbá rẹ̀ èpè tí wọ́n máa ṣe ní oko wa ni. gbogbo ẹ wá wẹ̀rù ìyá ẹ̀ olóòótọ́ mi dàgbà no wonder ẹni tí mo gba train lọ́dọ̀ ẹ̀ sọ yọkan ní kì í ṣe pé mo hate ẹ o. The person I train say it's not that I hate you. But